Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ mádàmá Àtìbà o. Ikú ti pọ̀mọ́ tí bàbá dúpẹ́ àrùn ti sọmọ tí yeye ò gbọ́dọ̀ gbé ni. Ajíṣebí Ọ̀yọ́ là á kúrí Ọ̀yọ́ níṣebí ibà bẹ́ni kankan. Ọ̀yọ́ lọ ní káríká sọ́pá. Ọ̀yọ́ ló ní káríká sóge. Ọ̀yọ́ ló ní káríká yẹ ẹ̀yàn àwọn ọlọ́mọ títìrì méje láàmọ́ kí ọmọ lúkú ewu. Ọmọ ilá tìrì lákò. Ikọ̀ tìrì wẹ̀wù. Ìwọ tìrì pẹja. Ìwọ tìrì pẹku. Òkè tìrì má wọ̀wọ̀ mọ́. Òun lọ́sọ̀mọ́ ẹ̀ ní kúdẹ̀ tí lọ́sọ̀mọ́ ẹ̀ ní kúdẹ̀ rin. Kékeré lọ́mẹ́rin wọ́n ti máa fọláyà kí. Ọmọ kékeré tí ara gbà ẹ̀jẹ̀ nílé wọn títìrì ní máa tìrì. Báwọn di méjì àwọn lọ́mọ pẹ́lá. Owó lè kó ní ara Ọ̀yọ́ ló lọ́ba. Ara Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kó ní ara Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ lọmọ kú tí kò lè pa ọmọ àrùn táró gbọ́dọ̀ ṣe ni. Àkóbálẹ̀ ni wọ́n ọmọ ẹ̀gbà àdábà òde ni. Ojú pa kókó mọ̀mọ́ fọkọrẹ́ ní bájá níṣẹ́ ni wo gírí kọ̀rọ̀kọ̀rọ̀. Agbára òjò tí bá níjà tí gbòde bá bẹni lọ́wọ́ ẹni. Èmi l'Ajíṣebí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ níṣebí bá bẹni kọ̀ọ̀kan.